máa lò ó yẹn wọlé. nàràrà lórí fífa sọ mí rédò lórí fásọ máa lò ó. ó lè lówó kékeré. ẹjọ kí n bá lágbà kọ. ó tún lè lówó lágbà. ní 75 arúgbó ńkọ́. ó lè lówó lọ́mọdé ó tún lè ní lágbà. àná òde dandan àná òde kó. What is the meaning of Kulun? www.com. Daddy and son, you are very, very funny. Very simple. It's wobi. ilé ìbò tó sọ pé Kúsílé is better than Kúsílé sẹ́fẹ̀ kórìí bú yín bá mi ni ẹ fẹ́ pa mí ni. Gòkè kí ni problem ẹ ìwọ lárúgbó ńlẹ ni. ìgbà tó ṣe ẹ má ṣe o ẹ ṣe o. ṣé wọ́n ní 50 naira change mẹ́rin. rárá. káàkiri láìsí iṣẹ́ láìsí anything mo wá wò pé kí n try last option mi sá tí n bá dẹ̀ rí 1000 máa ma padà sí abúlé wa sá. wọ́n fún mi ní 500 wọ́n ní kí n fi dànkáyà. ó dẹ̀ ti dànkáyà. pẹ̀lú gọ́lọ̀ oró. good máa yọ lówó oṣù ẹ. dáadáa ẹ̀bùn pọ̀ lóríṣiríṣi ẹ̀wọ̀ God talent dènà òde màbọ̀ dí o. ó dà mo tún lè ṣe dàksà. èsùn lè ṣe ó dà ní díàtúwà níbẹ̀.